Àbọ̀rú àbọ̀yè babaláwo. Ogun àtọ́ àsúrè wòrìwò fún. Ẹ bá mi kí àwọn èèyàn mi kẹ̀sì bá ń dárúkọ yín fún wọn. A kí gbogbo èèyàn wípé a kú dédé àsìkò yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Àtòjò àtẹ̀rùn yóò máa bá wa lára mu a kú àsìkò yìí. Orúkọ tèmi ló ní Fádéàmì Ọlá tí mò ń kí yín pé ẹ káàárọ̀ o, àbọ̀rú àbọ̀yè. Ògbó àtọ́ àsúrè wòrìwò fún. Bàbá ń gbọ́ nípa bí nǹkan bí ogun lórílẹ̀‐èdè Nàìjíríà. À ń gbọ́ nǹkan bí ogun ní orílẹ̀‐èdè Áfíríkà, lórílẹ̀‐èdè àgbáyé. A fẹ́ kẹ́ ẹ bá wa fi ẹsẹ̀ Ifá ṣe ìwúre kógun ọmọ jà wá, kógun ọmọ jà ìran Yorùbá, kógun ọmọ jà orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Lágbára lé ọwọ́ Ifá, ogun ò ní jà wá. Àṣẹ o. Gbogbo tá a bá sì ń ṣe yóò máa yọrí sí rere o. Àṣẹ o. Gbogbo àwọn tí bá ń ṣiṣẹ́ lábẹ́nú pé kó dé orílẹ̀-èdè Nàìjíríà tàbí kó tún kọjá ibi tó ti dé ní Áfíríkà, Ifá bá pẹ̀rọ̀ sí wọn nú. Àṣẹ o. Àní rógun o. Àṣẹ o. Gbogbo tá a bá ń ṣe yóò máa yọrí sí rere. Àṣẹ o. Àdáwọ́lé wa ò ní já sásán. Àṣẹ o. Ọ̀fẹ́rẹ́rẹ́ o, ọ̀fẹ́rẹ́rẹ́ ìjì gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ kó lọ kó sọ ẹ ké sífá kí fọ́ bá wa ṣe, kí Elédùmarè ó bá wa ṣe, àwọn tí wọ́n ṣe kù lẹ̀ kí wọ́n bá wa ṣe. Ẹ jẹ́ àpè lóhùn arò kí Ifá ó lè jẹ́ o Ọ̀rúnmìlà. Àwọn ọ̀tá gidi gbòǹgbò náà gidi. Agídí gbòǹgbò níjẹ́ láwùjọ òkúta. Dúró fúnra wọ ṣàṣà tí ń solóhùn kun ẹ̀bá ọ̀run. Kógun ọmọ jà láré wa. Ìràwọ̀ ṣàṣà ogun ọ̀jọ̀run. Àáyàn kì í kógun jalé. Ìràwọ̀ ṣàṣà ogun ọ̀jọ̀run. Aláàmù kì í kógun jàlú. Ìràwọ̀ ṣàṣà ogun ọ̀jọ̀run. Ewúrẹ́ kì í kógun jalé. Ìràwọ̀ ṣàṣà ogun ọ̀jọ̀run. Àgùntàn kì í kógun jàlú. Ìràwọ̀ ṣàṣà ogun ọ̀jọ̀run. Ìràwọ̀ ṣàṣà kógun ọmọ jà láré wa. Ogun ò ní jà láré wa o. Àṣẹ o. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ lábẹ́nú bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé kó débì, gbogbo àwọn tí wọn mọ̀ ju kó dàrú lọ kí Ifá bá wa pẹ̀tù sí wọn lọ́kàn o. Àṣẹ o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ o. Àṣẹ o. Ọ̀sẹ̀ ló ní ó ṣe, oṣù ló ní ó mọ́ sùn náà. Àṣẹ o. Àṣẹ. Ẹ ṣé, a dúpẹ́ o.